أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق الجنة والإنسان له المشرق والمغرب وعلم والسماء ما في صدور الناس نعمده ونستعينه وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. وبعد، فاليوم نريد أن ننظر إلى الأسد على أثر النفسية وأثاره. فقال الله تعالى في القرآن الكريم: بلى من أسلم وجهه لله وهو محسن فله أجر أجره عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. سورة البقرة. أيها المؤمنون، بل إن الله يعدلون من الأسد عندما يقول أن يسجدون الناس ألا ما أتاهم الله من فضله. فقد أتينا آل إبراهيم الكتاب وحكمة وأتيناهم ملكا عظيما. صلاة الله العظيم. صلاة النساء. السلام عليكم ورحمة الله وبركاته. أكيوا نكيكيتيولا بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لأي باتازي إيوائيسو لصدو اللهم إيطر تالي واسسدو ري ونالي اللهم أوائيسو لصدو ري أبيبكم abiluri ko fi so re so wa lati bi odo asaitan eni enko ni gbe ni abe lori ko olorun ba o ba joke aye o ba sa ke orun deyin wa gba na alhamdulillah adupe fun olorun gbogbo ope ti olorun o ba ni era ye se ope fun olorun bi alhamdulillah wona se alhamdulillah le kan si gbogbo ẹ̀dá tọ́jẹ́ pé ẹ̀jẹ̀ lọ ní rọrùn lára rẹ̀, omi ọlọ ní rọrùn lára rẹ̀, gbogbo ọlá ọlọ ní bẹ nínú ayé ẹ̀kọ́ sí alhamdulillah rabbil alamin. ọpẹ́ ni fún ọlọ́run ọba yẹn alẹ́ ní ṣàlákọ̀ọ́lẹ̀ jáná wà lẹ́yìn sá òun náà lọba tó jẹ́ pé ọpẹ́ tọ́ sí nítorí kíní òun náà lẹ́yìn tó sì ẹ̀dá àwọn àlùjánú. Gbogbo àwọn àlùjánú tá a mọ̀ tá a máa ń gbọ̀ ní pé àlùjánú ń bẹ ọba yìí náà lọba tó dá wọn. Wàlẹ̀ Isan àti àwọn èèyàn náà ọlọ́run ọba yìí náà lọ dá wa. Làwọn Mọ́sùlùmí wà ní Magreb tí ọlọ́run ọba náà wá ní ìta ń pè ní ibùyọ oorun ibi tó oorun ti ń yọ ọba náà ní kọ́ńtrẹ́ òun náà ló ní. Wàlẹ̀ Magreb ibi tó oorun wọ̀ sí lápá West ọlọ́run ọba yìí náà ní ń kọ́ńtrẹ́ gbogbo ẹ̀ òun náà ló ní méjèèjì.
alama wa salama fi suduri nasi oba ta dupa fun ta mi na ni ta mo pe o na la le su ogo fun yi o na lo ba to ye pe o na lo mo o mo leyin ko mo tun wa ri leyin ko ri o tun wa ngbo ma fi suduri nasi ninu gbogbo nkan tin be ninu baaye ni ko kan wa na awon meniyan olorun ba ta wi na lo ba to mo o na lori o na lo ngbo o tin be ninu kan ko kan ni wiye wiye allazi yuwasifu fiya ti ma se royin royin nu oke ni ko kan wa olorun o mo ele to da azan ninu e to je nkan to da ni olorun ba mo maisa nu e ele ti o da nbe na olorun ba mo oba ina lo ba to mo go ti be nba ye ni ko kan wa be yen ba fi to ku fun si ninu abi ta du sinu to ku fun si ta olorun ba mo pe duro wa ninu e fun mo je ku si ta o mo pe se mo folo wa nbe na mudu adupe fun olorun na ado suba pe gbogbo ope ti e ni gbogbo yin ti olorun ba ni wa na sayinu gbogbo nkan ta fe je ta fe da ko si waju olorun ba na lo le se olorun ni ko de ni kokan wa lo mo sai da wa lo mu wa ashhadu an la ilaha illallah mo je ri pe ko si olorun oba kankan ila allah ayafi olorun oba allah oba ti o si ru e oba ti se to wu lasiko to wu nibi to ti wu nigba to wu omo na lolorun egbe eyan a ma se to wu nigba mi ti o ni ko sasiko to ye ko se tolorun ba ori be elomi o ba se to wu ko ni le se gba ngba koro ni o ti se tolorun ori be olọba náà ni tí ó sì ń ta àlejò sí fúgbóṣe òun ọlọ náà ni wàá dà bù a sì jẹrìí pé kò ju ẹyọkan náà lọ ẹyọkan ni kò pé méjì láṣẹrí kàlàwù ọba tí ó lórogún ni kò ní pátánà kankan táwọn tó lè ti bá ṣèjọba tiẹ pé tó bá fẹ ọlọrun bá wá yí padà pé nó nítorí pé tó fẹ ni mi ò sí má rárá ọlọrun ní kọńtró ara rẹ ó náà ní ṣèjọba ara rẹ واشهد ان سيدنا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم مجاري بي النبي محمد صلى الله عليه وسلم اسواجو ريني اوجيس الله اوبا ني اروسي الله اوبا ني بيلو ايكي الله ان الله اولا الله كما ساي با النبي محمد صلى الله عليه وسلم انتي كي الله اوبا ني بفوتلي tọ́lọ̀ tó wá ní àmọ́ sìnkẹ́ fún kálíbà jèrè lára ẹ̀ èrè ayé àti àlìkẹ́ á máa ọlọ́dàkùn járe náà jẹ ọlọ́run wà báàdì lẹ́yìn eléyìí fàlìyàn lọ́jọ́ tòní nùrí ìdú àánú náà sùnrù ilà alẹ́ asádì náà sí à wà sáàrì ohun tá a máa gbéyàwó tá a máa fojú tó láàrin ara wa o náà ni ta káwo káwo kí ni alẹ́ asádù nàfsíyà alẹ́ asádù nàfsíyà tù àbíkọ́ sọ pé alẹ́ asádù nàfsíyà eléyìí ni pé ìtòlóyìnbó ń pè ní psychological envy kí ni mo wí psychological envy ìlara ìlara tó wá láti ibi pé èyàn kàn sáà ń wò náà ni pé fúnra nínú psychologically ló fi ń dààmú ẹ̀mí ẹ̀ ló fi wájú pé ń sè lára irú àwọn lára bẹ́ẹ̀ ìlàfẹ́gbéyẹ̀wò lónìí àgbéyẹ̀wò àkóbá ti ń bẹ nínú ẹ̀ fẹ́ni ti ń sè lára àkóbá ti ń bẹ níbẹ̀ fẹ́ni ti ń sè lára sí adùn ti ń bẹ níbẹ̀ fẹ́ni ti ń sè lára adùn tẹni tí ń se lára ẹ̀ náà máa rí àgbéyẹ̀wò àwò gbogbo ẹ̀ dáadáa á lọ táyé bá gbà wá á wo àwọn tó ti ṣe sẹ́yìn kí ni wọ́n rí bá ń bẹ́ẹ̀ ìfaradà téèyàn fi lè máa ṣe ìlara béèyàn bá ní èrè wo lọ́wọ́ ńbẹ́ pẹ̀lú ògùn ọlọ́run tá a máa wò náà nìyí alẹ́ asádù nàmsíyàtù ìlara nínú ẹ̀mí ara èèyàn kọ́mọ́sá nílara
pas ça m'a la nuit pour faire de la nuit. Elle est là, mais je vous ama wo wasara wasari ama wo eso ti ma mu wa fun yan ife ti e lori en tin se lara ife ti e lori en tin se lara si o be nan la ma mu wa fa qala allah taala tori e na lolorun ba so fun wa ninu alqur'ani olorun ba le ki ola so bayi pe balla man aslama wajhahu lillahi wa huwa muhsin Ọlọrun ni kiesi gori be tori pe enikeni man aslama eni to ba gba fun Ọlọrun waji ahun to teriba to gbe ori re to re nle fun Ọlọrun ni waji Ọlọrun lillahi wa huwa muhsinun to tun wa je pe o se dada o je nire iware e wo le ti ba ise ri o le koro le ti ba falahu ajru inda rabbi olon ni pe ru eni be esan won esan olore ti won gba nitori pe won se kini won se rere ti won se dada ninu aye won si teri won ba fun oro olon won gba fun olon lara ara won won gba fun olon lori se olon ati o ma je esan won ajru inda rabbi ẹ̀sán tí ọmọ wà lọ́dọ̀ ọlọ́run bá wọn fún wọn ni pé wà láàárín ẹ̀sán wọn lẹ́yìn ẹ̀sán tí wọ́n gbà lọ́dọ̀ ọlọ́run ètò wọ́n tún wọn gbà ní géèlì nẹ́sírà láàárín àléhìm ẹ̀rọ ní ìmọ̀ bá wọn bì kankan wọn ní rálá ń gba kan ní ọkan ní ọràn sáwọn ni wọn ní lọ́lọ́gbọ̀ tó dún lóru kan ní àwọn tó ti dé wọn ní rí ẹyẹ tó kò kọjá lórí ilé wọn wọn bá ní oorun sùn mọ́ láàrùn àléyìn ọlọ́run lówó sí èyẹ fún wọn lẹ́sìrà ni ìbẹ̀rù ní sí fún wọn wọ́n láàrùn yasanun ọ̀rọ̀lọ́ni inú surakuru bakora aya ẹlẹ́ẹ̀kẹ́ 112 Quran chapter 2 verse 112 ọlọ́run bá ti kọ́wọ́ ti yẹn sí wa náà ká máa ran ìyẹn ni ọmọ sọ fún wa pé bẹ́ẹ̀ bá ṣe dáadáa níwájú ọlọ́run yọ́pẹ̀sán nínú ayé bí náà yọ́pẹ̀sán tọba fi lè tẹ́rí ẹ̀ bá fún ọlọ́run tó gbà fún ọlọ́run tẹ́yányán tó tún wá mú sẹ́rí mọ́ tó sí nínú àwọn fíọ́mọ́ sí kíkọ́ tafẹ́ sọ̀rọ̀ rẹ̀ lẹ́nìí ájírò ìndàláyé ìndàrọ̀ bìí lọ́dọ̀ ọlọ́run ọba wọn ẹ̀sẹ̀ wọn ọ̀dọ̀ ọlọ́run lọ́wà ayé al-mu'minun mo pe àwa tí a jẹ́ mùmí níta alágbọ́ lọ́wọ́ bá gbọ́ báni iná láà yóò adìrú náà mìíràn azadi andama yakul ẹ jẹ́ ká lọ mọ ní tí ọlọ́run bá ń sọ fún wa tí fi yé wa tí ń sàlàyé fún wa nígbà tí ń sọ̀rọ̀ nípa ìmọ̀-sẹ̀kẹ́ta ọmọlàkejì envy àbí jealousy méjèèjì náà lọ́lọ́ papọ̀ kí ẹ̀ máa sì lára ọmọlàkejì mi nígbà tó lọ́wọ́ bá ń sọ̀rọ̀ wa rẹ̀ fún wa nítorí ọ̀pẹ́ ká mọ̀ nìyẹn nígbà náà tó fi sọ pé am yasudu nanasa aláàmà táàhùn láhùnmí fàdílé ọlọ́run bá ní pé ṣé wọ́n ń sè lára àwọn èèyàn ṣé wọ́n ń sè lára àwọn èèyàn ni alama ata'un lahum min fadlihi nibi tolo ba se fun won lore emi olomo so ri fawon eyan se tori e na bi se la ran bayi faqani ata'ina ala ibrahima mo se ore fawon ala ibrahima na ni e awara le anabi wa ibrahim alayhi salatu wassalam mo se ore fun won na ni e àgìtá ìwàlẹ̀ yìí kí mẹ́ta mo fún wọn níwè tí wọ́n máa rí tí wọ́n máa tí ó jẹ́ rẹ́kọ̀dù tó pé ìwàlẹ̀ yìí kí mẹ́ta wisdom ọlọ́run ní mo jogún gbogbo àwọn ará ilé ànábì ibrahim mo jogún ẹ̀kún wọn ni alayhi salatu wassalam ẹ gbọ́lá ni
ọlá bọlọrun se fọ yọ esaya gbogbo ara ile e o se be o kan se won be na ni labi mo inu awon ma nabi ibrahim alayhi salatu wa salam omo re isaac ismail gbogbo won e wo ni oje yan e wo ni lo ko inu labi la kanbe ko si atọmọ yawo kini atọmọ yawo keji gbogbo won ko mo lu bo ni won se sori re lodo olorun olorun le mo se be wa ta'inahum mulikan azim aziman olorun ni pe mo tun wa se kan babari fun mo fun won ni kapa mo se won lo mo se won le lori re mo se won le lori mo se won le ni ti o mo lo ipo aziman ipo to ga ta anabi ibrahim la be so pe o lo la ni abi israel anabi ni won amana tun je baba awon anabi erin kan nigba mi olohun o se anfani babo je eni olohun iya je eni olohun awon omo won o se je eni olohun nigba mi a ma wo olohun baba le je eni olohun sugbon ti se ko se olohun pe won o fi afa lele o le ma je afa ni baba o le ma je pastor ni baba won le ma mo kankan ati baba ti ya olohun fi fomo kan laarin ninu ile won toba fomo na yoro yo wa kaya yo kaya ti o ni se tuwo nkan kan lo ba mo gun ba wo mo ru dile be lara idile ti o ba ni ke ta lokan a lo ma se ru e fun won yala mo jafa gun o jafa won je ni ola gun o je ni olohun to ba si ni ke ta lokan olohun ba mo se ru re be fun yo ju ami lara o ma won ni alapa ere ninu aye to po aseku wa seku jamiu ami olohun adamala ayatau olohun ba ti ko ba lora emi won seku jamiu ami olohun gbogbo ojo ori nsin o ti le 27 lo ama eyan ni won eni olohun ni won ami olohun gangan ti won pe won na won je ninu ile olohun omo odun meji ni seku jamiu ami olohun lo ti gba agbota agbo jopo ya akirun bi leni ona odun omo odun meji o le die ki se tanu ti ayi tan taye mi ni abi won ni 1991 ama ore to lo ba se ko kojo ore 75 years si bi ta wa yi won tori e ni ke te ni ka lokan ri yo si han no oro won ninu se ti won inda ana bi le gba gbọdọ lo ni ọba ló ṣe bẹ́ẹ̀ ọmọdún méjì bá bọ́ tàbí ọya ẹja kírun ibi láti kírun àwẹ̀ lẹ́nìí tó sì bẹ̀rẹ̀ sí kírun fún 30 days báwọn èèyàn bẹ́ẹ̀ ọlọ́run sí ọmọ rẹ̀ wí sí ń wí tẹ̀bí ọlọ́run ní ọlọ́run wá sórí bẹ́ẹ̀ fún àwọn ọmọ tiwa náà ẹ ráyè sàmì mọ́rùra rẹ̀ pín kò sọ tọ́lọ̀ òun lè sọ fún ọlọ́run sáà ìtẹ́nìkọ̀ kan wá lóhùn ọlọ́run ẹni ọlọ́run ọlọ́run ló ń lò ń se bẹ́ẹ̀ ṣé wọ́n wá àwọn èèyàn kan ṣé wọ́n lára àwọn èèyàn torí orí tí wọ́n lè fún wọn ni má lára ẹnìkan kan torí orí tọ́lọ́ bá ṣe fún ayà ẹ lọ́sọ bẹ́ẹ̀ torí pé ọlọ́run ní o ló ń se bẹ́ẹ̀ a máa ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn tẹ́mọ̀ á wájú ẹ pé gbogbo ló ṣe rìn gbogbo ti mọ̀ ọ́n àbí bọ́mọ̀ ló bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ ọ̀tà tí tọ́lọ́ òsì ni ó dúó dìsín ló gbé 27-28 báyìí ọlọ́run ní kọ́ dúó ọlọ́run ní ọmọ lọ́bẹ̀ẹ́ ìsìn lọ́bẹ̀ẹ́ àmì ọlọ́run ní ẹ bí ẹ bá ti ní kéèta ọmọlàkejì lọ́kà ọlọ́run a máa ṣerú ẹ fún ẹ fún yàn ọlọ́run sáà ìwọlé àwọn ènìyàn lọ́kùn sórí bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa anabi wa muhammad sallallahu alaihi wasallam aye ti mo ko wi le kan ye ti mo wi ye quran chapter 4 verse 54 ni o wa fọlọ so pe am ya suduna nasa ti won se la awe eyan ni alla ma ta'ana la min fadli ninu ore debi olorun ba se funa wala mi ti mo se fun won te so won e man la won e mo se suratul nisa quran chapter 4 verse 54
bana la ri ninu hadith anabi wa muhammad sallallahu alaihi wasallam oro po ti anabi so ni pa kitin je ke ta to fi so fun an ka ma se laye kan oni iyakun al asad be odowo yin o ni pa ke ma se lara nitori pe ilara bi na se ma je igi de ma dana ni e bi se ma kuru je ma kuru e be ni ma se je se olori ti e ba se waju ona bi ma se lara eni kan abomo ise baba e baba se lara omo gbo gbo pe ko se ti lara won laye ma ama ma je se olori ise olori o ma de ku die die ko ni ma ti o bi dida ku die ti o bi ni je nkan kan ma waju olorun olorun ma se den ko kan wa be ilara laarin yawo si yawo ilara laarin yale si yawo ilara laarin omo so omo ilara omo igban mi ni omo abro mi ni ilara eja mu ku onoro wa ilara nu adugo eja mu ku tori pe ninu awon akole tarika olorun fun lara re o pa anabi wa musa alayhi salatu wasalam la se gankan nipa ilara na nu adisi kan hadisi yẹn ogun amadulo bi ẹnbẹ kọla abu abdullahi ali imamu sọdik imamu sọdik ọ jẹ baba abdullahi abdullahi ló kọmọ tó nà sọ imamu sọdik alayhi salam ó ní anna rasulillahi sallallahu alayhi wa sallam kọla ó ní àjíjẹ ọlọrun ọba sọ níjọ ọsọ ọjọ kan oni pe inna allah taala atoba musa ibn imran alayhi salam oni anabi sojo kan pe sallallahu alaihi wasallam oni pe olorun ba baliki ola o se o soro gba musa niyan bi lokan musa oma imran o gba niyan bi lokan fura lo lo gba niyan bi jo yen to pe anabi musa ati olorun àwọn bí wọ́n sọ̀rọ̀ tí wọ́n ní ìsìnkúyọ́sẹ̀ lọ kàǹkà tó máa fẹ́ sọ mú ọjọ́ sọ̀rọ̀ ní ọjọ́ sọ̀rọ̀ báyìí ní ọlọ́run wà lọ́wọ́ pé nípa gbẹ́jù sílẹ̀ ìlara ọlọ́run bá kìlọ̀ fún ó ní yá ibùdó ìmúran ó ní ìwọ mo pé ìwọ ọmọ ìmúran látà azadu abadan alánàsì má se ìlara ma se se lara laye lori omo eyan kankan o fi ma yataallafu birodo watin ninu awon nkan iyona emi olo ti mo se fun won ma se lara won lori e allati mun ataallahum ti mo gbe ti mo fi sakara ta won pe ta ma ran ni daada ma se lara won lori e ọlọ́run ọ̀wá dákẹ́ ọlọ́run tún mú mi ó tún sọ fún látàtà wà jù fi mọ́mà wò wọ́n wò pé bí kọ́ bàjẹ́ fún wọn mọ́ ẹlòmí awu ẹlòmí báyìí bí pé kí ni ṣe báyìí tó nìkan lórí ogun kó tiẹ̀ kú ní ìsìn ẹlòmí àmọ́ wẹ̀ níbi tí ẹlòmí burú dé yọ́mọ̀ jẹ́ lọ́wọ́ ó sì tàbí ká sọ pa lórí lójú mi àwọn èèyàn wà bẹ́ẹ̀ nínú ayé gbogbo oru awon nkan bee olorun ni a ma se o tun kilo bawo anabi olorun kan ko ma se bee o wa ni wala tastaslim linafsikalil husudi ibi tun o fe lo gangan ni enu hadisi yen gun o ni ma wa fi aye gba la tastaslim ma fi aye gba ma ki o sokale ma gba fun linafsaka al husudi ìdí ń jẹ́ kèta mọ́gbà fún nínú ọkàn rẹ mọ́tí ẹ̀jẹ́ ó wọnú ọkàn rárá kèta ó máa wá yóò fẹ́ máa wá sínú ọpọlọ èèyàn àmọ́ èèyàn nígbà kọ́ wọnú ọkàn tó bá ti wọnú ọkàn wàhálà dé ọlọ́run ni mọ́tí ẹ̀ wọnú ọkàn rárá torí pé kò sí ni gẹ́gẹ́ bí èèyàn gbogbo tó bá dá bí kọ́jẹ́ tí èèyàn nìkan ni níṣẹ́ máa ń rí lójú èèyàn bó bá sì wà léèyàn lásán tí ó sì mọ́ lọ gbogbo tó bá ti dá àgbọ̀n jẹ́ kọ́ta dé kó ní tí bá sí sọ̀dọ̀ rẹ̀ ní kájọ́ àti wá yọ máa ń ṣe nínú ẹ̀gàn tí ń káyẹ ní ẹwọ̀ pọ̀lọpọ̀ èèyàn tí ń mọ́ra wọn láta láyé kò sí jà tẹ́ bá bílẹ̀ ìpé kíní ń bí ní yóò níyọ mi ò ti ẹ̀ mọ̀ náà bọ́kàtà tí bá ti rí nínú kan máa ń bí mi náà ni kọ́ ní kò sí pọ̀
ta bi le be ki lo bi onu to bi to bi to fi lo le be ni se wallahi ko ti ko ni nkan kan mi nkan bi na to ti fun o ti fi aye le fun ke ta owo lo kan re to e bi ke ta wa no no opolo nko si ko ko e be ogun to wa wa ninu opolo abi wa ni oju e be ogun pe ko ba ti ri nkan ba ko sa da be ko ni jo ma bi le to ni kan ye e mi e ogun abi wa si le fi aye gba to bi wonu okan to bi wonu emi e ah to college me to yo wa fananda si wala de iyan la gboro balaye adisi yegun to da koko wa a ni le kadele amo ki ta fe lo lati mu yen ari adisi yen ninu tira kan to pe ni alkolaini tira yen alkolaini ni won pe tira yen nibi ti won ti so nibi usulul liqat lọ́dá topic náà sọ̀rọ̀ nípa bible hazard nínú àyè tí wọ́n ti sọ̀rọ̀ nípa ìdí jẹ́ ìlàyé àdíṣẹ́ ẹlẹ́kẹfà tí wọ́n lò nínú àyè yẹn òlàdí ti mọ́ka yí fẹ̀tọ́bá ní tíra náà ó gùn dáadáa ẹ̀kọ́ sì pọ̀ mẹ́ abẹ́ta fẹ́ ló lé nínú yẹn látàsílẹ̀mú lè ná sáka àlòsúdì ma se gba awon ti nja keta ma se gba laye ni oka e tori pe te ba ti gba laye olorun ga lo pe niyan se eni ye so ni o ki se ni olorun ma oni ki se ni mi ma e le se ti e ma se gba aburu wa be ki da ta wa oka ni kan e leni a wa so fun ra wa ki lo de kan ta bi se ki tara wa ki ni nisin kini ma nfa keta hazard nkan meje ni ma nfa keta méjì jẹ́ ẹnìkan lọ sọ́la fún nǹkan mélòó méje ní máa ń fa kéta méje jẹ́ àbíká sọ́la fún envy àkọ́kọ́ tí máa ń fa kéta náà ni enmity nígbà ń pè ní ọ̀tá síse kẹ́kàn kírétì ọ̀tá láàrin ara rẹ̀ àtẹnìkan bí jàba ti wà láàrin yín bí pé ẹ̀sìn ń sọ̀tà ara yín kò sí bó ṣe fẹ́ rí dáadáa tí ìṣẹ̀lẹ̀ sẹ́yìn tí ọ̀lẹ́tọ̀ fẹ́ràn yẹn inú rẹ̀ ò ní dùn sí bí kíkan yọ bàjẹ́ ní ọmọ yín lára ẹ ọdún ọ̀nà àbáyọ fún yẹn ọ̀nà àbáyọ fún náà ni pé ká mọ́ mẹ́nìkan ní lọ́tà ọ̀nà àbáyọ fún yẹn nìyẹn ẹlẹ́ẹ̀kejì torí àkókò wa òun náà ni pé the sense of one's supremacy kí ẹ máa ní fílìn pé èmi ni mo jù lọ yálà lọ́jọ́ orí ni àbí ní kéwú ni àbí ní ìwé ni àbí nínú sẹ́ńtà kọ́ bí àmọ́ kọ́ sẹ́kù náà àti ìsìnkú sí freedom to take lanisi wọ́n ti bí ó sì kí ó dánwà gbalé ńláńlá kí ẹ máa wò pé mo ju ẹni yìí lọ ní ti ń ṣe mo jù lọ ń bẹ̀ dà ó wà ní tó ní ń ṣe ní ti máa kó báyẹn náà nìyẹn sẹ́yìn àfimọ́ṣe lára kí lọ́nà àbáyọ fún yẹn náà ọ̀nà àbáyọ fún ni pé gbogbo oore tọ́lọ̀ ń pàṣẹ fún wọ mọ̀ pé àárín lọ wà àárín méjì lọ wà kí ni mo wí gbogbo oore tọ́lọ̀ ń pàṣẹ fún yín àárín méjì lẹ wà bẹ́ẹ̀ bọ́lọ̀ bá fún ọ lówó àárín méjì lọ wà nínú àwọn olówó bọ́lọ̀ bá fún ọ lọ́mọ àárín méjì lọ wà nínú àwọn ọlọ́mọ bọ́lọ̀ bá fún ọ ni pé kéèyàn mọ̀ ọ̀rọ̀ sọ wà láì wọ̀ nìkan lọ́mọ ọ̀rọ̀ sọ àárín méjì lọ wà nínú àwọn tí ń sọ̀rọ̀ bàbá fẹ́ mọ̀ ìwọ lọ sórí òkè kan kàbí ogori ọ́fíìsì àtọ́ bá ga lára ládùúgbò yín ògori ẹ̀ lọ tí wọ́n bá tẹ̀ sí wa kọ́lé sórí ọ̀tọ́ bí dẹ́kì lásán ni ìwọ ògori ẹ̀ lọ wá wo wájú ibi tó jẹ́ bá parí sí kò wó lọ kó lè jètò kó tó wẹ̀yìn kó wó lè jètò iwájú tó ń wò yẹn bó ṣe jètò yẹn tó ò rí parí ẹ̀ mọ́ yẹn níbi òkè tó ga tó gbó lọ yẹn ibẹ náà ni pé àwọn èèyàn tó ní tó ní yẹn tó jù ọ lọ bẹẹ ṣe pọ tó náà nìyẹn tó mọ ẹjẹ sọ lọhàn pàdù èmi rà tọba tó bá wọ ẹyìn yẹn níbi tó dúró sí lórí òkè yẹn náà gbogbo àwọn tó ń wò lẹyìn yẹn gbogbo igi nkankan ewé ẹranko ẹyẹ tó ń wò lọkànlọkànlọkàn tó fi rí nkankan mọ yẹn gbogbo àwọn tí wọn náà jù lọ nìyẹn nínú tọ́lọ̀ ń fún ọ àárín méjì lọ wà olówó kan ní wẹsì kọ̀pọ̀ síbù àárín méjì lọ wà bàbá lówó àárín méjì lọ wà tọba mọ kéwú àárín méjì lọ wà bọ́ọ̀ bá mọ̀ wé àárín méjì lọ wà
baba mase owo re to se yen to do lo pe mo mase yen se arin meji lo wa bo logun ka arin meji lo wa awon kan ni ju olo bo logun dada kan bi se dada fo me dama dama arin meji lo wa awon kan ni ju olo gbogbo logun kan ni laye wa la arin meji lo wa to ba ti le ronu be imo wo pe mo ju lo ki le to bi jo ni seru eleyi oni sile mi re mo ona ba yo fun yen ni e te ba ti re pe wa mo ju omo yi lo ojo mo di bi e wo se ku jani ti mo ni nisin 1991 na bi se ja ama le ni ah ah balon down balon down balon down balon ko da ko da na lu ti se to ogun tin tolo ni e o se tolo le se fun igbanju la ni eleketa ona ni kipri pride igberaga igbera sanle iye na ma ko bayan ti ma deke yo le si lara elomi tana ti ni igberaga gbogbo ti ba tin se ti ba nse ye e mo pe why o ti lo na igberaga na ni igberaga ye ni o kan le fun elomi lohun ti ma bi ah ta ba kira yi ni kai ko we ni nge iro ni elomi keju ko we ti e lo igberaga ye a ma ko bayan se ba tin ni yo ma je ori e to ba tun ni ru nkan yen ni e bi after all kini bi ko ti an kini is anything boko le eni kini boko si room to tobi eni ni din da tobi yamu yamu bai gbe ko ni ti mama boko to kere woni e ti si tun ti kun kini bai na lo ko si to le ti won to ni ni kan wi to bi gba ga si ko ti wa na je ti e na lo wonder ke ma se ma ele ke ni ni e ke ma se ma lori ko mun kan ele bo mun kan to ba ti ri ake ha o le se ni bai ha o ni para sodo lo pe olodun lo se be ba tin para sodo lo pa lo so re fun olodun lo so re pelu mi koni ni igberaga kora koni ni koni koni ase ma lori ori sodo lo se lo mi eleke ba ona ni iberu fie ati love of authority ke be de ko la ke be ka be de ko la comme un salé of a JCB chairman of a JCB chairman of a president of country gbogbo awon nkan ta ma nle ni ko lala na ni abi gbogbo to won ta won ma nle ni ani e of a gbogbo to ke ma be je ye o le be je president o le be je gbogbo nkan te ma je ninu ko lala authority ke ka para wa gbogbo nkan te ma nle ye a ma ko bayan tọ́ba ti nílé pé mo fẹ́ délé mo fẹ́ délé ju nípò ńláńlá ju a máa kó báyàn jíjẹ ọmọ sí lára ẹtọ́ wà bẹ́ẹ̀ ni ẹtọ́ wà níbi kò yẹ bí kò ṣubú lọ́mọ wa kò lè bà débẹ̀ ìyẹn ní sàwọn olóṣèlú wa ń sìn pọ̀lọpọ̀ wọn ní ẹni bàbá jù àti òṣèlú bọ́ bọ́mọ para wọn dànù ní ó fẹ́ kókó bẹ́ẹ̀ ìyẹn ò ní kọ́kọ́ sí lọ́wọ́ o sẹ́ni kan tó lọ fún lórí o sẹ́lẹ̀sì kò ní kó rí ọ bọ́sọ́dọ̀ ẹ̀ o bí iwájú ilé ẹnìkan tí igi wà nbẹ tẹyẹ pọ nbẹ tó sì pé tó sì ilé ilé kẹta ní sí ilé ẹ igi sì wà láju ìtẹ náà wọn pé ẹyẹ òsì wájú lórí igi tèmi wọn àpọ mẹ wọn láì báwọn yẹn sí máa dún àwọn ẹyẹ tẹ fáìn tó bá lọ yọ akérèrú tó gé igi wájú ilé ẹni ẹgbẹ kẹyẹ kan lè bá kó mẹ kan lè bá wá bí igi tiẹ tá bá yẹ fò wọn kó ládùúgbò yìí nìyẹn o wọn à ní wá bí tiẹ náà àwọn ẹyẹ ò ní dúró níbi igi tẹ wọ́n lọ nìyẹn tí wọ́n tún lọ bòmí nìyẹn ẹ ò ẹ mọ̀ múlò wọn ládùúgbò yẹn nìyẹn ẹ mẹ́jà sí kàfúra wa lórí ẹ ẹnìkan lẹ́bùn ọ̀fẹ́ gbẹ̀gbọ́n ẹ̀dánù ọkàn kan ni wàhálà ẹni yẹn ọkàn ni tó bá jẹ́ ọ̀rọ̀ ló sóore yẹn fún kò sé túwò kò sé ṣe kí ni kò sé túwò kò sé túwò kódà àwọn ẹni ọlọ́run tọ́ba rí bẹ́ẹ̀ nìkan ẹni yìí sọ̀rọ̀ ẹni ọlọ́run ẹni ọlọ́run ẹni yìí ṣe sọ̀rọ̀ dáni ọlọ́run tọ́ba rúmọ́ lójú ó ní sámásà lọ́dọọdún tíra yẹn wà bá fọ bàtà papọ̀ lé ní ẹgbàgbé mo kéwò síbẹ̀ sámásà tíra yẹn lẹ́ẹ̀kan lọ́dún gbogbo ẹni jẹ́ lọ́dọ̀ láyé ní òrì yọ náà bí a máa ṣe yẹn lè mọ̀ pé alájìlá gbájá náà ẹni ọlọ́run làwọn náà yìí rí ẹ
kilo fa awon kan keke bi ki ta ba ko final aka ma welo mi le yen liyan olorun ni ama ko ni sinu won laisa minimum ko sinu won into le ba se wa je lo olorun ni ase ma afa ma satira na won ke mu saada to le guy ni tira ye emani eja se dada kale wa nu ni dada Olorun ko ko ise ti wa na ma we ni re ora ye sami amen ah pastor don jimo sami always time are ni e Olorun da ku ja sori laye amen o ja sori le ko bi gar kiyama ibi je ke ta ma fi sunu emi wa ma fu laye na be ni gogo wa aburu ni o ka file ninu adugo ti ke ta ba ti wa won e ga nbe ta ba ga nbe wallahi olorun wo yen kan mala e kan wa nu biye olorun ziru mala ni beni e bayi ku nbe won le ma me ni na eni e ga le ma mare teni e bayi ko wa ise lara ide beni e ku la dugo ye wala de ndo lo dun wo si bi se de e ko na o tan ni e olorun mo ja si ni adugo ti ke ta ba ti wa e ja da ke nbe tembele fun ote e ja file nkan ti le rama ti la rama fa fun e da Okpogan Ibele ti ma ri pro Christ Se ku se ye yo ma wa ti yen ti la ba ti wa to nipe e to la la re ye o fele so fu ere nikan to ni do ni o se kan ye o o kan sa be so ro ko ba je ila ra ti wole wa ko wa so di o ki yo so di hypocrite pro Christ o ma se ni o ma so mu yo da ka so nzes ka ma ba ka je ni e yo ni pa o yo ba ka je ni e Backbiting, ke ma so yen leyin yo po ni lulu yen ti ti la ba ti wa to e ti se dada ye ngo je pe to ma ti su doro le bayi a opportunity de ni e o ma ba je lo ni backbite e ja file a ma ba se yen ke slandering ke ba yen je ko to face ye a ni o se mi se e ni o se kan ye o de ma o de ko lo ko bayi slander o de paro ma akoro men ta ko ni olomo je arogun won ama sele be o ele oka de ma bua na ni o se o yo kala ni e bui na ni da le bele ko ni so to se mu gbugbu awon kan ti o ma sele ni lu ta ba ti wa ni e o da ko ma so ni ma ju ni wa dara iya si ma je won be ni lu ye na iya ma npo ni ba ti le ke ta iya ma npo be bo le ko lo de yin se yo ko ni tinu abi ko ye na so yo ko kan kan po se yo se onda ko mo mo fin mo fola yi ma wa anabi wa muhammad sallallahu alaihi wasallam oni mi se ri ke ta ye arun ni o arun ni ninu okan to ye pe to ba ti wa ninu okan yen okan yo le sanfani mo olomo se alokan to le sanfani to ye pe jo ma ba ye jo ma ba ye le je lo ni ko se ni mo afa wa de to fun pa filasi wa ja laarin meji yo ti mu tọ́mání tọ́mání gbọ́dọ̀ nílò àfáà wọ́n palẹ̀ lọ́nà sòdì gbọ́dọ̀ nílò báyìí ọkọ̀ fẹ́ débẹ̀ yẹn ni kọ́mọ́tì ń se mọ́ kìí ta náà lọ́ba nílẹ̀ kọ́mọ́tì ń se mọ́ nǹkan ti dàrú omi ti dàpọ̀ mẹ́jẹ̀ ọlọ́mọdọ̀rọ̀ wa rú kìí ta máa ń dà nǹkan rú wàláì máa ń dà nǹkan rú ẹja filẹ̀ ẹ má se kìí ta láàrin ìyàwó méjì dẹ̀ ni ẹ má se kìí ta láàrin ọmọ ẹ má se kìí ta lára àwọn ọmọ yín ìgbà mi ọlọ́run máa fún last ball lówó ko ju gbogbo àwọn first ball second ball tó bọ̀ lọ bí first ball second ball tó bọ̀ nǹkan kan tí wọn bá gbà fún ó lè yíwọ́ o ilé yẹn lè máa rí sèmọ́ o ọmọ kékeré tó rán fún owó nínú yín ẹ gbà fún ẹ gbogbo yín ọpọ́sìbù ẹ̀dọ́ lówó látara ẹ̀ ọpọ́sìbù ọ̀nà tí wọn gbà fi ń gbẹ́ ẹ máa wo oore tó lọ́ba sí fẹ́ dà báyìí oore tó lọ́ba sí fẹ́ nìyí dájúdájú ọlọ́run ló ṣe é ó lè ṣe fẹ́mi náà tó bá ti ní máìdì yẹ ò ní ní kí n ta lọ́kàn yóò máa ràn ẹ́ lọ́wọ́ ọ̀dà kò ní ó kọ́ran ìgbọ̀fọ̀ wa lọ́wọ́ àkókò tá a wà yìí àkókò gbígbà dúrà ni ọlọ́run ní ti ń jẹ́ kí n ta mọ́jọ́ àfẹ́ǹtì wa o mọ́jọ́ àfẹ́ǹtì àwọn ọmọ wa mọ́jọ́ àfẹ́ǹtì ọkàn wa náà mọ́jọ́ àfẹ́ǹtì iléeṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa ẹlòmíì tí o tó jẹ́ gbèsè tó jí gbèsè kún lọ́rùn ẹ lónìí kò sí tó ń ṣe gbèsè yẹ kọ́ ni bó rẹ̀ mú ẹ o ìlara ni o kìí ta yẹn ni o ìlókóba tó fi di gbèsè o torí bẹ́ẹ̀ ń tí ó fún lówó tí ó fi sọ gbèsè gan ó ti ṣe lára rẹ̀.
Gomie, on ne peut pas le. Et toi, ça nous est. Tu as vu quoi nous baiser? Où c'est l'arrêt? Tu l'as pourquoi? Ça vous dit? Tu l'as pourquoi? Et Jo, et déjà dimanche, qui t'a commencé? Afin on y. Ara ulama asal asiri turan adolu lilim wasagazalu bilam lam oni mo wo aye mo wo awon afade yi awon afaro le aye turan gbogbo nkan ta mo wo won lapapo adolu lilim won ti so imanu wasagzalu bilam lam won wa den to gbe nti nje laye laye iniki fun adewo laye laye emi ni kokoki laye laye emi ni dodo laye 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 emi pa lo bakelo do re laye emi laye laye wa ni ko wa ba se ko mo laye emi laye laye wa ni pe ki o ma re fun nje gbo woni sini e o wa ni pe wa ma taliko ilan tara hun oni e ni pade won ba ko kan ati ke ri won pelu kini bi arifa e ni bilam lam la usallim oni e pade won ni gogo ba ta pade won laye be se ma pade won ni pe nti o ma ja ile won na ni pe won le soro bi 30 minutes e go lam lam ye pe mi o ni gba fun laye e go lenu won jo soro ni kan sa ni fin ni ke to ko be go ya se ke baba komo ma se ka me ta komo le kan yo sa ri kankan so ti o so ko won ni se nkan pele ni eni won e kiyesi won la islam won igba fun ra won awon ni mi ma yi won da mo ka won lu won o lo ko sa nu fun wa anu olohun to wole ti baba robi atu adawi lojo kini ana kon da ko anu olohun be ko wole kan wa gbogbo alasami yo ọ̀rọ̀ wa mbẹ o tẹ́gbogbo àdúrà ó ní ntọ́bádé ayébẹ̀bọ̀ rabi atu adawi obìnrin ni tọ́jọkùnrin lọ nínú àwọn ẹ̀dọ́ ọlọ́run obìnrin àmọ́ ẹni ọlọ́run ni rabi atu adawi níjọ tí wọ́n bí sẹ́gbẹ́ kìí sọ̀rọ̀ tí lamẹ́sọ̀ yìí níjọ tí wọ́n bí òun olọmọ ẹlẹ́ẹ̀kẹrin ti baba ẹni baba bímọ kínní ó wà ní òsì wọ́n tó bímọ tọ́fẹ́ padà nítorí gbókòsò owó tọ́fẹ́ lọ́sẹ̀ dà nítorí gbókòsò owó olóyún ọlọ́fẹ́ lọ́sẹ́yún tí wọ́n lọ́fẹ́ bọ́ ni baba rẹ bímọ wọ́n bímọ kínní wọ́n bímọ kejì obìnrin ni wọ́n bímọ kẹta náà obìnrin ni bẹ́ẹ̀ ni òṣòwò kò sí nǹkan kan níjọ́ kan ìyàwó bá tún dé kínní ìmọ̀ tó ń rí mọ́ tó ń rí kínní mọ́ oyún náà oyún kẹ ẹlẹ́ẹ̀kẹrin kẹ oyún ẹlẹ́ẹ̀kẹrin kẹ pẹ̀lú òsì oníkìlá abẹ́sẹ̀ sí àfilẹ̀ náà ni àtọ́lọ́hún wọ́n wá rí oyún títí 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 ọwá tó bí ọwá fẹ́ bí rabi àti àdàwí ọjọ́ tó wá bí ọwá jalẹ́ ẹsẹ̀ aláwọ̀ akẹ́bàrọ̀ bọ́lọ̀ bá bẹ́ẹ̀ sí orí ọwọ́ ẹ̀ kò sí bí tí ò lè bàyọ̀ síyàn wọ́n wá bímọ alẹ́ wọn bímọ ní kátán bímọ mo ò lómi ńlé tí wọn fi wẹ mọ ó ṣe ó de mélòó ó de ní wọn ní epo pupa tí wọn fi taná sí fìtílà ó di méjì wọn ní aṣọ tí wọn fi rà pọ pé ó tún wá bọ sínú òtútù ó di mẹta gbogbo ẹ ló dé bá wọn jọ náà ń jọta bí wọn jálẹ ẹ dá kúrò èèyàn mọ lálẹ lóru wọn wá bí rábì àti àdàwí jọ náà ọjọ tí ń gbà wọn á bí tán bàbá wa ń dààmú kí lọmọ kí ìyá yọ jẹ báyìí kò tó ń jẹ aṣọ wo lábì wí ọmọ yìí kó o láṣẹ wẹ ẹ àtìyàwó ni ẹ jáde náà ni ẹ lọ pẹ àwọn èèyàn lórí náà ni bàbá wa jáde lọ àbíyàwó kú ọrọ ọmọ gbogbo ọmọ tí bàbá tọjú bàbá rẹ wọn náà jìyà o gbogbo ọmọ tí ọtọ bíi tí ọtọjú ìyá rẹ wọn náà bá tiẹ ń bẹfà àbíyàwó kú ọrọ ọmọ bàbá wa jáde lóru gànjọ ni wọn tọjú lé káàkiri dápẹ fún alómi èwo ló dé ẹ máa ń sún gàdé báwo ni kí wọn náà ṣe máa ṣe báwa bọ ní ẹni ẹgbẹ bá nǹkan ó máa kára rí ajá lóru ọlọrun ni wọn ó rómi wọn padà rómi wọn wẹ mọ ọkà sọ kò sá sọ
owa asopoto baba ti wa ya owa ra ya owa ra ya owa ra ya ko fe di lesi ni mo so bo yo ajo mo si o lo tani bo o wa ajo mo si no so poto na be o fi bo ma pe ojo ju ese allah akbar o mele ke re nyu ya owa pe asatan ko lu ti e mu di e e to jare ran ni o wa wa e fo ti ninu lu ko si ko re ko ti o tan na o wa re da won kan wa bi se en ta mo yin olohun awon yen da da ko awon le ko ta ma gba mi di epo epo wa ndi osa e lo ko le ko wa ndi osa o ko nbe o ni ipo di osa bo a ko mo ni gba ile ipo di osa ko lo no gbogbo yin o le ko le ipo di osa ni ko wa lo gbe olohun olohun ma je o se para le ni e ko le so fun yawo yawo ni epo da o ni ri ni e gba yin obirin olohun ko lo ko igisa igisa yin yo awon obirin olohun sa mo ni bako ma so re obirin yo ni e lo gbe kini are se mo ni ni kan na ni abi ego olohun olohun yo bi to ko bo ko e ibi pe ma wori e ja se be na jare olohun ni binu obirin mi ti ko bo ko e be olohun ko sa mo wa o wa bi o wa e ko iba ko wa ko wa o wa pada lo le o so fun yawo pe un re ko yawo ni pa te wa ri na be si o ba ko wa be si ni be lo o wa chuku on o ka orun kun soke o gbe ori le orun kun e ma joko yen olo mo je o je wa ti a ba dojo e dojo ke ma jonu olo mo je a dojo e ke o joko je wa kara ti orun ko wa loke bi a gbo ni lori kun orun kun ibe lo sun lo si nu ronu olo mo je a ronu ya amen olo mo je a bi olo mo je a ri ti enu ya mo je a ri pupo be o wa sun lo nibi ti ronu lolo mo ba de olo mo jo le to ba do ti o e do so lohun o Ola ma do to ba do ti o. O wa baba rabi adu ada wi wa sun lo. Olorun wa ni ki nkan de si lara ni pe joko na. E mo mo wa no so kuro. Tori o ti ki. O ti gbe ta bi ata da bi sara. Ni o ti ki. Ni o so kuro na lo wa. Tori o ti ki. Ina ni mo ina ri. O mu si mo o ti mo won ni ti na ko le mo ni. Olorun wa ni o kan lala ni fe awon ala olorun wa lati ma lati ti o ni pe olorun wa so fun pe o kan ri male kan to tan eyan imale o tan eyan sa male si ngba ani imale wa soro pe emi ni muhammad sallallahu alaihi wasallam inti mo fe se tori olorun na lo fi se wo pe to se to lo ni debi epo idi o sa lati lo ta sinu ile ah iya la lo po to bayi to si pada ko lo olohun to ni o ni po lo le to ba ri be lo si odo ba lu yin oba ni lu ilu ilu basara basara ta yen basara o ba gba na o ni ko lo ba won to bayi ni isa saduni oba yi o ma se asalatu 100 100 dojojumo fanami Salam. Now. Ẹni tí ń ka lẹ́tà fún ọ yìí ìjìyà ẹsẹ̀ rẹ fún kó o sí fún ọ̀nà ìdàsára fún mi pé kó o fún ẹni ní fún ọ̀nà ìdìyà ẹsẹ̀ alápapà kọ́mọ̀ kó lọ lé ìjìyà ẹsẹ̀ rẹ nìyẹn kó o sí àbàlá tù fún ọ̀nà ìdàsára fún ìjọ jìmọ̀ jìmọ̀ tí mo ti rétí ẹ̀ ìjìyà ni pé sáàpù fún ọ̀nà ìdìyà dírámù yẹn nọmọnà ń bẹ in the four and the yard by when go from common or late but what can you wait for one back one of my after you pay the you at the we pay the you at the we cannot get back at the airport
Adam, to the point to see Mama. Can you want your back? I don't want that. So, what do you want to come down? Oh, what's going on? Oh, what's going on? Almost a lot of fun. I've been here for your Juma, but then posted good job Friday. I posted on the Thomas, you all see. So, and the minimum coming. Come with what you want to ask me, that's this man. Into it was saying to him, I am coming for the year. Ah, can this go home? Be bold, say, my babe, Monsa Salat 100 with human number 1 year. I can pull them up with 400 in your German man say, that's a dream. Bolus, you know, select it later, but Eden is saying, Yawini, ah, come on, where are we? Also, where are we? Also, where are we? You will talk at me, only an abiding block of rain. Only Capo. Oh, and I think Capo called him cold for it. Yawni, Emma Jagrajin, Yawni, so if one of us gas you, Yawni, you just enjoy it. Yawni, you like it. I'm going to say, Yawni, I said, Allah, I'm born. But Yawni, you like it. But if one of us is about Buddha, that's one of us are there for 400 yards, or only in 400, 4,000 in my phone. Ah, oh, feeling my way. For the hour, the 24,000 dirham. Oh, I think that I mean, 4 million yege, or I get 40 million naira. And don't you lose his name? Laliana. I said, I'm not going to do that. You know, my little mother, be tossing the sack in the team. You must have been in that bar. Rather than that, we have got that bar. A money. Tout à l'heure, il y a un style de vie. Tout le monde est en train de se faire. Et toi, il y a un peu de l'essai. Au serait. Au serait, tout le monde est en train de se faire. Au serait, tout le monde est en train de se faire. Au serait, tout le monde est en train de se faire. Au serait, tout le monde est en train de se faire. Au serait, tout le monde est en train de se faire. Au serait, tout le monde est en train de se faire. Au serait, tout le monde est en train de se faire. Au serait, tout le monde est en train de se faire. Alors voilà, nous allons tous faire un journal. Vous pouvez bien m'aider à le dire. Après, on va vous dire. On va dire à nous. On va dire à nous. On va dire à nous. Benzin, moi, il m'a dit. Benzin, moi, on va dire à nous. Aïe, c'est le laïe. On va dire à nous. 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 On Mabi sinu owo wa, mabi sinu ara wa, mabi sinu kan won fun laye ara nwaye wa. Ibi ta ti sasise, ko je ma keta Olorun da kun ba yu ba pa di ori ni wa. Opolopo na ni o ti ba wi. Olorun fere ni mo bi so o. To ba gbogbo wi, wala Olorun fere ni. Inu Olorun fere yen ni o se wa se o ti aba yan bi. Ibi te mo kan se wa ko ba mi wi. Iyen ni ma kan Olorun fere na mi, toro ti mo pe mo se di oda ni e. O de fe si so fun mi. Olorun da gbogbo Olorun ba tun be si fun wa. Ibi ta ku si Olorun ka te ko kan wa si. Subhana rabbika rabbil izzati amma yasifun. والسلام على المرسلين والحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله وبركاته